Africa Content TV. Ọmọ ọkọ ní pọ̀dẹ. Ọmọ ọkọ ní pọ̀dẹ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní torí ìkì ni. Ìkọrin máa ń bọ̀ ọ̀gbọ̀ àgbọ̀wé. Kòtọ́bẹ̀ láti délé kìnìún. Ẹ máa jẹ́ òbí tó kẹ́lẹ̀ o. Ẹ máa jẹ́ òbí tó kẹ́lẹ̀. Ìjọ́nijọ́ yìí náà jẹ́ pátápátá. Táíwò Kẹ́hìndé champion, gbogbo ti láró. Ẹ̀rọ ọmọ mi gúnlẹ̀ láàárọ̀ pẹ́kàlà fún morí. Ilé gbága mi àwọn tó jíǹgà. Ó jíǹgà ya àwọn ti táǹgà àrùn. Gbogbo United Carnival. Látòrí olórí ogun Rashidi yóò ṣe. Egún gbòhùn lọ́dọ̀ ní ìmọ̀dé ṣe. Pẹ̀lú First President S.A.J. Ìyọkùnrin Akẹ́kọ̀ọ́ ń jẹ́ mọ̀ ṣé wọ́n S.A.J. Gbogbo United. Ewu tí ìpòrò kúlé láàárọ̀ bàgàrà pé wọ́n lówó lọ́wọ́. Owó ń bẹ lọ́wọ́ yín, epo tí ò pọ̀rọ̀. Epo ń bẹ lọ́wọ́ yín. Owó ń bẹ lọ́wọ́ yín. Òkú kálẹ̀ ọkọ́lọ́mọ́. Ọkọ́lọ́mọ́ ṣùgbọ́n yà lábojúmọ́. Òṣèré ọ̀pẹ́ láṣẹ àrùn tàlà ń fi owó sẹ̀bà ara kàn. President yo lọ aṣíwá egun pohùn. Wálé tí ṣàgbáàbì. Òṣèré egun pohùn. President United. Ọkọ Bọ́sẹ̀dé. Rashidi ọkọ Bọ́sẹ̀dé o. Rashidi ọkọ Bọ́sẹ̀dé. Rashidi ọkọ fẹsẹ̀ pé. Rashidi ọkọ fẹsẹ̀ pé. Ajẹ́gbọ́gbọ́ inú mi. Ilé President United ọ̀dọ̀ ṣe. Etí owó kò sókè. Owó ọkọ̀ kàfílà yóò mọ̀ ọ̀dọ̀ ṣe. Ìyọkùnrin akẹ́kọ̀ọ́ ń ṣe iṣẹ́ tó kà mí lọ. Agolo Agi. Mo ti lé èlò wa. Ọkọ mi yìnyín balẹ̀. Èmi lé èlò wa. Ilé aṣíjọ. Ọ̀dọ̀ káfílà. Pẹ́sídẹ́ǹtì. Rúnátẹ́ Wánìbá. Rashidi ọkọ bá ọsẹ tẹ o mọjú. Rashidi ọkọ bá ọsẹ tẹ o. Ilé bàbá lọ kí mú bàbá fàwọn àṣeṣe. Ekú pòhùn náà ló ṣe.
Masiolo la gatan kesho. Masiolo de bani, big shout out in Laro. Washiri, many people on kemi basojo. Ajabo. People don't get me for so job. I'm so to my Baba Somebody with a man shot a go on back.
Oh, ni mo kari soda soke mo gamba. Okala, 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 okala. Okala, Afriko boss, okala. Le man better, le man better, le man better, le man better. Our King Doctor Saini, our Korobo, he wants a man better. Our King Doctor Saini, man better, he's a man better. Our Takorobo. Yes, I'm better. Let me man better, oh my God. Let me man better. Let me man better, oh my God. Oh, God, this is a true book. Baba Gausa, Baba Taplai, Mosho, a walk of us at Rojo, a cold one and beta, Loshila, Sayota, Oko, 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 Luani, Oko, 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 Say out to my love, where you go? Come on, it doesn't go, where you go? I have been seen a boy, I have been a boy, I have been a boy, I have been a boy, I have It's a fashion designer. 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 I'm going to go to the house. I'm going to go to the house. Babolo, Babolo, you are Babatesta. Hey, what else to Babolo? What else to Babolo? Tibetan Daddy Baba shoes music. Yeah.
Sojo. Papa testa yo mo deje. Asiko kure disco. Ni lo bi ko ko ni ta o se ko bi e wa se mi to to mo o Oluwa ye se mo le ore lo sojo alo ki mo ko lo se kan le baba ore Oluwa apure tempe upure apure tempe o po o mo se e ko ka si mo. Ele vai pôr de pé, meu marido vai pôr de pé. Ah, a boa de boa, meu Deus, meu Deus, meu Deus. É do bom, meu fã, meu fã. É do bom, meu fã, meu fã. Ah, o meu tio, meu fã. I'm going to go to the hospital. I'm a chef. United, I don't know. Let me know. Oh, I'm going to go to the I'm going to go to the window. Ọba gúgúra
ọgọgúdú òṣìṣẹ́ ọgọgúdú ọtù ilẹ̀ mike òṣìṣẹ́ ọgọgúdú ilẹ̀ mike ilẹ̀ mike egungun ohun aike ni o mọ so ilẹ̀ mike. Egungun ohun aike ni o mọ so ilẹ̀ mike. Egungun ohun aike ni o mọ so.